Ní ìran Yorùbá, kò sí bí ọba tilẹ̀ kéré tó lọ́jọ́ orí bó bá ti yege gẹ́gẹ́ bí ọba. Ọba náà ni. Ní kété tí ọba bá ti padà dé láti ìpèbí, ọba lẹ́tọ̀ọ́ sí àwọn ohun àmúyẹ ọba. Ọ̀kan lára àwọn ohun àmúyẹ ọba ní ilẹ̀ Yorùbá náà ni adé ọba. Bí ọba bá farahàn ní ibì kan, ẹnikẹ́ni kì í ṣi ọba mú fún ẹlòmíràn nítorí adé orí ọba a máa kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Adé ọba jẹ́ ohun kan pàtàkì tí tèwe tàgbà ń bọ̀wọ̀ fún ní ilẹ̀ Yorùbá nítorí kì í ṣe adé tàbí fìlà lásán. Ó jẹ́ ohun èlò àṣẹ àti agbára fún ọba láti darí gbogbo àwọn tó bá wà lábẹ́ rẹ̀. Ó jẹ́ adé tí rẹwà púpọ̀ tí wọ́n sì máa fi ń ṣe ẹ̀ṣọ́ sí lára. Ọba máa wọ adé yìí nígbà tí wọ́n bá ń ṣe àwọn ayẹyẹ tó láàmìlaka bíi ọdún ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adé ọba yìí ó ṣe kókó, ó ṣe pàtàkì nítorí ó jẹ́ adé àṣẹ, adé ìṣẹ̀ǹbáyé àti adé gẹ́gẹ́ bí olórí ìlú. Àwọn kan ní ilẹ̀ Yorùbá wọ́n á tún máa pe adé ọba ní adé ńlá nítorí ó jẹ́ adé láíláí tó máa ń ṣe àfihàn àṣà àti ìṣe àwọn baba ńlá ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ìtàn ti fi ìdí rẹ̀ lélẹ̀, lẹ́yìn tí ọba bá ti yege bí ọba kì í fojú rẹ̀ hàn fún àwọn ará ìlú. Dípò èyí, yóò wọ adé ọba èyí tí ó sábà máa ń ní àwọn ìbòjú nínú. Lẹ́yìn tí wọ́n bá ti ṣètò ohun gbogbo tán fún un, náà ni wọ́n fi ojú rẹ̀ hàn sí àwọn ènìyàn tí wọ́n sì wárìrì fún un. Àwọn baba ńlá wa gbàgbọ́ wípé òrìṣà ni adé yìí jẹ́. Tí ọba bá sì ti dé adé yìí sórí, orí inú rẹ̀ náà yóò di ọ̀kan pẹ̀lú àwọn tó ti jẹ síwájú rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Gẹ́gẹ́ bí ìtàn tá a dáyébá, bí Yorùbá ti gbàgbọ́ wípé Odùduwà tó jẹ́ olùdásílẹ̀ àti ọba àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá ni ó fún àwọn ọmọ rẹ̀ ọkùnrin ní adé tá a fi ìlẹ̀kẹ̀ ṣe, tó sì rán olúkúlùkù wọn jáde láti lọ ṣẹ̀dá ìlú tiwọn. Èyí ló ṣokùnfà bí lílo adé ọba bí ó ti jẹ́ dandan fún ọba kọ̀ọ̀kan tí ó bá jẹ ní ilẹ̀ Yorùbá. Ohun àmúṣe agbára ní ilẹ̀ Yorùbá ni adé ọba jẹ́. Adé ọba ìlú kan á máa yàtọ̀ sí òmíràn nítorí àṣà àti ìṣe ìlú tó yàtọ̀ díẹ̀díẹ̀ sí ara wọn. Ó jẹ́ ohun tí ó sábà máa ń fi àṣà, ìṣe àti òfin ilẹ̀ Yorùbá hàn fún ẹlòmíràn. Adé ọba kì í ṣe fún ẹ̀ṣọ́ tàbí fún wíwọ̀ lásán. Ó jẹ́ ẹ̀mí àti agbára tí ọba ní láti darí ìlú. Àbálájọ tí Yorùbá fi máa ń pòwe wípé adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ la fi ń mọ ìjòyè.